Raise up your right hands. Kíni kan ni Olúwa sọ fún mi? God tells me something. Olúwa ní kí n lo májẹ̀mú àkókò yìí. Lord said I should use the covenant of Kí n this. fi gbàdúrà fún ìtura fún àwọn ọmọ tó wà nínú àhámọ́ ní Nàìjíríà. I should use it for freedom for those children that are kidnapped. Mo gbọ́ létí mi ó dẹ̀ yé mi gan. I hear it in my voice, in my hearing, Olúwa ní and lo I májẹ̀mú understand. ayọ̀ ní God said I should use the covenant of the happiness láti of dá ayọ̀ today padà sínú ìdílé kọ̀ọ̀kan. to return joy to each every family. Kíni kan sáré yé mi mo ṣe gbóhùn yẹn. I quickly understand something as I hear Àwọn the ọmọ tí voice. wọ́n jí kó. Those children that have been kidnapped, Tí òbí wọn bá wà nínú ẹgbẹ́ obìnrin rere. if their mother are in the midst of good women, Tí ò ní dẹ̀ jẹ́ ọjọ́ àjọ̀dún. and today is their harvest, Mi ò rò bóyá ó lè lọ ṣọ́ọ̀ṣì. I don't think they will go to church. Ẹ́ No. àwọn kan tiẹ̀ wà tán lọ́kàn There are some that have mind. tó lè fagídí lọ. They will go, Ṣùgbọ́n ayé àbù. but people will mock them. Àwọn kan lọ́kàn Some have the mind. wọ́n lè fagídí lọ. They may go with force, Ṣùgbọ́n ọkàn rẹ̀ lè má ṣe déédéé. but their mind may not concentrate. Ẹ gbọ́ mi mà sà. Listen to me, Master. Àwọn bí ọmọ 40 tí wọ́n kó. Like 40 children that have been kidnapped. Mo mọ̀ yìí pé I know. a máa rí lára wọn tí ìyá wọn ní chọ́ọ̀chì tó belong sí. I know that some of them, their mother will be in one church or the other. Mi ò plan fún mo gbọ́ ní etí mi. I didn't plan for it. I hear it in my Olúwa sọ hearing. fún mi pé God told me that mo fẹ́ dá ayọ̀ padà. I want to return joy. Olúwa sọ fún mi pé God tell me that lọ májẹ̀mú àkókò yìí use the covenant of this period kó o fi gbàdúrà fún ayọ̀. and pray for joy. Gbé ọwọ́ ọ̀tún yín sókè. Raise up your right hand. Gbọ́dọ̀ nǹkan lẹ́sọ̀. You say a word. Olúwa tó ní agbára. Lord, that is powerful. Wọ inú igbó tí wọ́n kó àwọn ọmọ yìí lọ. Go into that forest that those children Lọ ṣiṣẹ́ are. ìtúsílẹ̀ fún Go wọn. and do a deliverance work there. Wọ́n tí mo gbọ́ létí mi mo ń ṣe o. That's what I hear from my hearing that I'm Àwọn kan doing. méjì bíi mẹ́ta ni mo gbọ́ létí mi. There are 2 or 3 things that I heard in my hearing. Raise up your hand. Olúwa Lord, wá ibi tí wọ́n kidnap àwọn ọmọ sí lọ. go to that forest that those children have been kidnapped Kí àwọn òbí wọn bá lè láyọ̀. for their parents to have joy. Bí àwọn òbí ṣe láyọ̀ ń bí lónìí. As parents have joy here Ẹ lọ today, tú wọn lẹ̀. go and release them. Ọlọ́run àdàbí tó bá jẹ́ pé mo plan fún lónìí ṣiṣẹ́ agbára. Lord, if it's that I plan for it, that's where you will not Àdàbí do tí your bá ṣe powerful wọ work. lọ sọ́lẹ́tì mi lónìí rìn. Except you are not the one that said it in my hearing that you will not do it. Mo gbọ́ ń Olúwa sà. I hear the voice of Mo God. fẹ́ rìn bá a ṣe darí mi. I want to journey the way I'm direct. Ẹ gbé ọwọ́ yẹn sókè. Raise up your hand. Ẹ ká. Shout. Olúwa. Lord, Àwọn obìnrin ní ayọ̀ ń bí lónìí. women have joys here. Ẹ wọ inú igbó lọ. Go into that Àwọn forest. ọmọ tí wọ́n kidnap. Those children that Tí are àwọn òbí kidnapped, wọn ò láyọ̀. that their parents did Ẹ not have tú àwọn ọmọ joy. yẹn lẹ̀. Go and release those Kí ayọ̀ ó bà children lè wà. for joy to Ní be ara for àwọn them. òbí wọn. In the Kí body ayọ̀ ó of bà their lè wà. mother. For their Nínú ilé àwọn mother òbí wọn. to have joy. Kí ayọ̀ ó bà lè wà. For their parents Nínú iṣẹ́ àwọn òbí to wọn. have joy. Kí ìdílé àwọn òbí wọn bà lè For láyọ̀. their family to have Olúwa joy. Lord, lọ tú àwọn ọmọ yẹn go lẹ̀. and release those Ní ọwọ́ children agbára. from the Ó power. yọ dúró. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ Olúwa kọjá lọ sínú igbó ibi tí àwọn ọmọ yẹn Arúgbó wà ọjọ́. sílẹ̀, kí àwọn ìdílé wọn lè láyọ̀, kí àwọn òbí Ẹ wọn lè wọ inú láyọ̀, igbó kí tí àwọn wọ́n ìyá kidnap wọn lè àwọn ọmọ sí láyọ̀. lọ. Ọlọ́run má jẹ̀mú o. Ẹ lọ tú àwọn ọmọ yẹn lẹ̀. Ẹ̀yin lálágbára láti tú. Ẹ̀yin Ọlọ́run má jẹ̀mú. a pè yín sójú iṣẹ́ Olúwa láti lọ tú wọn sílẹ̀. Gbogbo àwọn ọmọ yẹn kẹ́ ẹ lọ tú wọn sílẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, kí ìdílé wọn lè lẹ́ kí ẹbí wọn lè lé ayọ̀. Ọlọ́run má jẹ̀mú o. Ó yá kọjá sójú iṣẹ́. Ó yá lọ ṣe àṣepé iṣẹ́ lórí wọn. Olúwa lọ tú wọn sílẹ̀. Onímájẹ̀mú lọ tú wọn sílẹ̀ kí àwọn òbí wọn lè ní ayọ̀. Olúwa kọjá lọ. Ó yá lọ tú àwọn ọmọ wọ̀nyí sílẹ̀ o kúrò nínú ìjìyà. Àdúrà Jésù Olúwa wa. Amen. Mo fẹ́ preach ni o. I want to preach, Wọ́n ń pe àdúrà létí mi. but they are calling prayer in my hearing. 1 Samuel chapter 19 verse 10. The book of 1 Samuel 19 verse 10. Ẹ̀yin ni kẹ́ ẹ kọ́kọ́ gbàdúrà ìfúnra wọn yín. You are the first person to pray for Gbogbo yourself. ẹni tó ń wá ọ̀nà láti pa mí. Everyone that is looking for a way to kill me, Ẹ jẹ́ ó para rẹ̀. let the person kill him or herself. Ẹ̀yin ni ẹ máa gbàdúrà yẹn fúnra You yín. are the one to pray that prayer for A yourself. máa wá gbà fáwọn ọmọ yẹn. We will not pray for those children. Inú àjọ̀dún obìnrin náà la ṣì wá o. Ẹ We máa are, kí ni dáàdi ń ṣe bẹ́ẹ̀ ṣe dáàdi sanfẹ́ sọ àjọ̀dún wa di ìsọjí ni. we are in the women harvest now. First
Now, they are not turning it to Ẹsẹ̀ jẹ́ àṣẹ bí Ọlọ́run ṣe revival. fẹ́ kórí. Let's do it the way God wants it to be. Ẹ máa gbé ọwọ́ yẹn sókè. You raise up that hand. Ọ̀dọ̀ ẹgbẹ́. Shout. 1 Samuel 19:10. The book of 1 Samuel 19:10. Ta ló rí? Yes. Sọ́ọ̀lù sì gbọ́ ọ̀nà láti fi ẹṣin náà kún Dáfídì mọ́ ògiri. Sọ́ọ̀lù ń wá ọ̀nà láti fi ẹṣin gún Dáfídì mọ́ ògiri. Ohun tó wà ń bẹ̀ ni pé Sọ́ọ̀lù ń wọ́nà láti pa Dáfídì. Kò sí nǹkan méjì ju tó wà ń bẹ̀ lọ. Sọ́ọ̀lù ṣe kí ni sà? Ó ń wá láti pa. Sọ́ọ̀lù sì ń wá ọ̀nà láti pa Dáfídì. Ẹ gbé ọwọ́ yẹn sórí. Gbogbo ẹni tó ń wá ọ̀nà láti pa mí, ẹ jí ó para rẹ̀. Let them kill themselves. Gbogbo ẹni tó ń wá ọ̀nà láti pa mí, All the people looking for a way to kill ẹ me, jí ó para rẹ̀. let them kill Ó themselves. yẹ dúró. Orúkọ Jésù. Èmi mímọ́ Olúwa, gbogbo ẹni tó ń wá ọ̀nà láti pa mí, Olúwa jẹ́ ó para rẹ̀. Gbogbo ẹni tó ń wá ọ̀nà láti pa àwọn ọmọ mi, láti pa ọkọ mi, Olúwa jẹ́ ó para rẹ̀. para wọn. Gbogbo ẹnikẹ́ni Ẹ̀mí mímọ́. agbára kápára, gbogbo Gbogbo ẹni tó ń wá ọ̀nà láti pa yín, láti pa àwọn ọmọ mi, láti pa ọkọ mi, láti pa ilé. ẹni tó ń wá ọ̀nà láti pa ilé yín, Olúwa jẹ́ kó para wọn. ó yẹ kó para rẹ̀. Olúwa jẹ́ kó para rẹ̀. Olúwa jẹ́ kó para rẹ̀. Gbogbo agbára, gbogbo ẹ̀mí tó wọ́nà láti pa. Dúró dúró Olúwa jẹ́ kó Jésù Olúwa wá. Amen. Ẹ gbé ọwọ́ yẹn sókè. Raise your hand. Gbogbo àwọn tó kó àwọn ọmọ lọ́nù gbọ́ fún pípa. Those that took the children to the forest for killing. Àwọn ọmọ tá ń wá ní Nàìjíríà. Those children we are looking for in Nigeria. Gbogbo àwọn tó kó wọn wọnú gbọ́ fún pípa. Those that took them to the forest for Olúwa jẹ́ killing. wọn ó para wọn. Lord, let them kill themselves. Ẹ gbé ọwọ́ yẹn sókè. Raise up that hand. Mo súre I pray ní orúkọ Bàbá tọmọ tẹ̀mí mọ́. by the name of the Father, Son, and Holy Spirit. Gbogbo ẹni tó kidnap àwọn ọmọ yìí. Amen. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn. Some of those children, Àwọn tó lọ́wọ́ sí bá a ṣe kó wọn. those that have hands in how they Àárín take ìlú them, náà ń gbé o. they are living together in that village. Aláṣẹ lọ̀pọ̀lọpọ̀ o. Some of them are unauthorized people. Ẹ sà. Sir, Tí àlejò bá ti mọ ibojì afọ́jú ọwọ́ onílé wà ń bẹ̀ sá. if your visitors know where they have buried a blind person, there is someone at home that knows about it. Ẹ gbé ọwọ́ sókè. Raise up your hands. Ẹ ká Shout. gbogbo ẹni tó lọ́wọ́ sí bí a ṣe kó àwọn ọmọ yìí. Anyone that have hands, how they kidnap those children. Olúwa jẹ́ wọn para wọn. Lord, let them kill themselves. Gbogbo àwọn tó kó àwọn ọmọ wọ̀nyí fún pípa. All those that kidnap these children for killing. Olúwa jẹ́ wọn para wọn. Lord, let them kill themselves. Ó yẹ dúró. Orúkọ Jésù. Èmi mímọ́ Olúwa, gbogbo àwọn tó kó àwọn Ọjọ́. fún pípa. Olúwa, Gbogbo àwọn tó kó àwọn ọmọ wọ̀nyí fún pípa. àti àwọn tó kó wọn àti àwọn tó Olúwa jẹ́ wọn para wọn. Onímájẹ̀mú o. Ẹ má jẹ́ wọn para wọn. Ayérayé jẹ́ kó para wọn. Olúwa jẹ́ wọn para wọn. Àwọn tí wọ́n kó àwọn ọmọ yìí fún pípa. Dúró dúró. Gbogbo àwọn tó lọ́wọ́ sí Jésù wọn. Olúwa wá. Amen. Ọwọ́ yẹn sókè. Raise up that hand. Májẹ̀mú tó ń bẹ lórí àwọn ọmọ yẹn fún pípa. The covenant on those children for killing. Olúwa bà májẹ̀mú yẹn jẹ́. Lord, destroy it. Májẹ̀mú tó ń bẹ lórí wọn fún The pípa. covenant on them for Ẹ̀mí killing. àwọn wòlíì. Lord of Ẹ Ancient, bà májẹ̀mú yẹn jẹ́ o. destroy the covenant. Ó yẹ dúró. Orúkọ Jésù. Èmi mímọ́ Olúwa, májẹ̀mú tó ń bẹ lórí àwọn ọmọ yẹn fún pípa. Ọlọ́run májẹ̀mú ó yá pàjẹ́. Èmi àwọn wòlíì o, ó yá bà májẹ̀mú yẹn jẹ́. Gbogbo májẹ̀mú tó ń bẹ lórí àwọn ọmọ yẹn láti pa wọ́n lórúkọ Jésù. Ẹ̀mí àwọn wòlíì ó yá bàjẹ́. Dúró dúró. Ọlọ́run májẹ̀mú ó yá Jésù bàjẹ́. Olúwa wá. Amen. Ẹnáwó sí pẹpẹ. Stretch forth your hands to the altar. Níbi tí wòlíì bá wà làṣẹ wà. Where prophet is, that's where the Olúwa ìwọ ni mo gbéga ní àkókò yìí. Lord, I manifest your name this Mo dẹ̀ spirit. ṣe ń tó sọ létí mi. And I did what you asked me to Mo do. lo májẹ̀mú ayọ̀ tí àwọn obìnrin ní ní òní. I used the covenant of the joy that women have Májẹ̀mú today. ayọ̀ tí ń bẹ lórí òkè yìí The lónìí. joy of God, the joy covenant Mo that fi women rán sí have. gbogbo òbí tó ní ìbànújẹ́ nípasẹ̀ ọmọ. I use it to send to those that have sadness about Pàápàá their jùlọ children. àwọn tí wọ́n kó ọmọ wọn wọ inú igbó. Most especially those that their children are in the forest. Mo lo májẹ̀mú àkókò yìí I use the covenant of láti this fi period dá ayọ̀ padà.
padà. To return joy. Sínú ìdílé kọ̀ọ̀kan. Into their family. Sínú ayé kọ̀ọ̀kan. Into each Gbogbo life. ẹ̀yin tẹ́ ń wò mí lọ́nà Those of you watching me gbogbo ibi tẹ́ ti ń wò mí yíká wherever ayé. you are watching me, Mo lo májẹ̀mú àkókò yìí I use the covenant láti fi rán ayọ̀ padà. to send back Láti fi joy. gbé ayọ̀ padà. To return joy. Ayọ̀ tó nílò The joy that ní inú is ìdílé rẹ. in your family. Ní orúkọ Olúwa. By the name of God. Olúwa dá The padà. Lord return it. Amen. Mo pàṣẹ I decree ayọ̀ tó nílò the joy that you need ní inú ìdílé rẹ. in your family. Onímájẹ̀mú o. God of Ó covenant yá kó dá padà. to return it. Amen. Ẹ rà àánú gbà. Receive mercy. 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 Ẹ rà àánú gbà o. Receive mercy. Ẹ rà àánú gbà o. Receive mercy. Ayé rẹ yé. Amen. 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 Ó ní ẹ̀rí. Amen. You Ó have ní ayọ̀. you have joy. Ògo ni f'Ọlọ́run lókè. Glory be to God in highest. Settled.